Kristi ìyá Fashola tá ń fọwọ́ kalẹ̀ nú òrùn báyìí. Tá ń tọ́lọ̀ ni. Tó tún wá gbé nàró. Bí o ó ń bi mí ọ̀tá lèmi á bí pẹ̀lọ́wọ́ káwọ́. Kristi o Kristi. Bámi kí ló ṣẹlẹ̀? Sáàbì ìgbálẹ̀ ní òrùn báyìí. Èmi kọ́ ni ṣebí nígbà tí èmi gbálẹ̀ tán èmi wá sọ ìgbálẹ̀ nù èmi wá sá. Ọ̀dà lóòótọ́ ibi tí oorun bá wọ̀ lọ́wọ́ sùn ṣùgbọ́n àìfọwọ́ ìgbálẹ̀ sínú oorun èèwọ̀ nílẹ̀ Yorùbá pàápàá jùlọ tó wá gbé nàró ó yá mú kọ́kọ́ mu ná orí ní tí máa fà ìgbóná olóde ara gbígbóná pàápàá jùlọ tó bá ti àyálé orí yóò ṣùgbọ́n ìlànà tí ó gbóyàn sí kan orí ọwọ́ gbígbé nàró o mọ̀ pé bí ẹ ṣe máa ṣe bàbá tó bí bàbá mi òòṣà bàbá tó bí bàbá mi ọ̀gbìn bí ẹ ṣe máa ṣe nù. Ibẹ̀ ni máa jókòó sí tí wọ́n bá fẹ́ gbé ọba lú ayé tí wọ́n bá fẹ́ gbé jókòó a tún wá máa fàbí kú kódà kéèyàn máa gbé ìgbálẹ̀ nàró orí ayé òde òní ìsìlá ń wò bẹ́ẹ̀ o kéèkọ̀ sábìkú mọ́ ẹlòmíì gan àbíkú àgbà ni ara tí máa fa gbogbo orú àwọn nǹkan tẹ́mi òfin gùn tẹ́mi òfin tọ́jọ́ mọ́ ìyá Fashola kó o ṣe ń lọ́gbà rẹ̀ yí ọ̀dà o. ṣé rí i gbogbo tó ń wí látàárọ̀ pátápátá màá kàn wú ara ni ṣe láti ju àti wà nù lẹ́yìn ojú rẹ kọ́ ni ìyá kẹ́mi fi pẹ́ ọmọ òun ògbóná o ọmọ òun òtútù o pápá ṣe àwọn nǹkan kan igbó Olódùmarè ṣì kò ná o kì í ṣí pápá àwọn gbọ́ wà nàró káṣí wò gbígbẹ̀ náà ṣe rí lára ọmọ rẹ. báwo ewé ìyá Fashola sọ̀rọ̀ lè tó ń sọ lẹ́nu rẹ̀. ọ̀rọ̀ kọ́. wọlé lọ́jà torí àgbà tiẹ̀ tó lò kọ̀ dáa bá kó o ní kànú kó o ní kànú sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ọ̀ka ni àgbàlagbè sì sọ̀rọ̀ bá kó dá lẹ́nu ẹ láti máa wí ọgbọ́n yóò tó ọtí orí ọjọ́ mélòó kú arúgbó kù ọjọ́ mélòó kú arúgbó tiẹ̀ náà kú kọjú balẹ̀ ṣọlá kápẹ́tà àwọn gbàgbọ́ lọ yà ní ṣọlá mọ́nù wọn ṣọ ọmọ mákindé ọ̀rọ̀ ṣẹ̀bùkù ẹ̀yà kọ́ mi ìgbọ́ ẹ̀dá kò torí tọ́lá Olódùmarè ṣé bí èèyàn bàbá sọ pé ọmọ òun ògbóná o nǹkan ọ̀ṣọ́ ọmọ òun o bàbá wá dijọ́ kejì bàbá wá wò pé káàtì ẹ̀ mọ bí ó ṣe rí lára rẹ bí ìgbóná bá mọ́ ọmọ rẹ kí ló burú jù. ọmọ ẹ ya wèrè nínú àwọn ìyá àgbàlagbà. àwọn ìyá rẹ ya wèrè. ohun tẹ́mi wò ní pé. àwọn bàbá rẹ ya wèrè ọ̀nàrọ̀ rẹ lẹ́nu. ṣùgbọ́n pẹ̀lú ibi tí ọjọ́ orí ka yín mọ́ ẹ̀ ó yẹ kó jẹ́ pé ilé yẹn ó bá tó yẹ kó máa gbọ́ ọ̀rọ̀ wèrè ọ̀rọ̀ tí ò wúlò lẹ́nu yín. ọgbọ́n dání. ọdún gbọ́. ọ̀rọ̀ búkú tẹnu bá bẹ́ẹ̀ jáde níwọ̀n kẹ́tọ́ sórí bí orí bàbá bẹ́ẹ̀ yìí ṣé o mọ̀ pé bàbá rẹ ibi tó kú sí ọ̀dà jáde ìrì òpẹ́ mọ́jẹ́nu ọkọ̀ bọ́. bàbá rẹ wọ wèrè. tọ́ bá rí wọn bá gbẹ̀kú wèrè bẹ́ẹ̀ lára. ọ̀rọ̀ dára dọ́gbọ́gbọ́ náà ṣe